ẹ dákẹ́. Ekilolo, ekilala yìí. Ó yà lẹ́nu àbí. Ta ni ẹ́? Níbo lo ti wá? Kí lè tọ́jú ọ̀sẹ̀ náà lọ́jọ́ tó jẹ́ kí wọ́n tó. Mo fẹ́ jẹ́ kó mọ nǹkan kan dání lójú. Wípé ẹnìkan ò kí ń fi àbàrá pa lílì. Ẹ yọ mọ́ mi inú o, ẹ̀yìn inú o, bẹ́ẹ̀ sì wà nù máa ṣe wá. Sórí tí mo fi àbẹ̀tẹ̀ ẹlẹ́fun. Mo rẹ́ ní kéèkì máa kán mu. Màmá ẹ̀ wá, ṣé màmá ẹ̀ tó jẹ́ pàṣẹ owó kọ́jọ́ kìíní àná tí wọ́n ní appreciate? Báyìí bàbá ọ̀rẹ́ ìgbéyàwó kan. Ọmọ ìgbéyàwó kan ọ̀gá ìwádẹ̀ yẹn ojú. Báwo ní ìjà ẹ̀ tí bá máa jáde? Ògùn fẹ́ pa ẹ́ ni. O mọ nǹkan tó ń sọ ni. Ẹ calm down. Yàrá ìjà ẹ̀ ò lè ṣe. Ẹ jẹ́ ká máa ronú ká tó máa ṣe nǹkan náà. Ẹ jẹ́ ká máa ronú. Ṣé you no get this OT? Ìbá fáìnà kan tún mú ọ̀rọ̀ ìjọ kan wá sí ìbáyìí. Wàhálà ìmú máa gùn yẹ́ ẹ̀ pa.